ó ní ó fẹ́ ṣògùn owó. bẹ́ẹ̀ ni. ó sì gbọ́dọ̀ tó pọ̀ láyà. mo láyà bàbá yìí. kì í ṣàyà tó dàbí bí ọpọ́n aláyò yìí o. àní mo láyà dénú. kì í ṣàyà tó dàbí ọmọ lọ yìí o. ẹ má máa wá ẹni mi mọ́ sẹ́ẹ̀ mo fẹ́ máa chílì pẹ̀lú àwọn big boys sẹ́ẹ̀. ìgboyà là ń pè ó ní kíyà. bẹ́ẹ̀ ni. ó sì dán lójú. bẹ́ẹ̀ ni. ọ̀dà ògùn tó wà lọ́wọ́ tèmi tí mo fẹ́ ṣe fún tí mo lè ṣe fún tó ti dá mi lójú mọ̀ mọ́ ṣe é fún yàn 3 ló pín sí o. 3 ẹ sá wo àmọ́ kan bẹ̀. ọ̀dà àkọ́kọ́ ìbò níyà láyé. àmọ́ mi wà yóò jòsú. torí ìyá rẹ̀ ńlá lò ó ti rí ó lẹ́yìn ìsìnkú ọ̀la ìwọ́ mọ̀ náwó lọ. ọ bàbá tọ́jú àwọn àbúrò rẹ lọ. ìṣèyún. ò ṣe. ìyá mi ti á jẹ́ ara àwọn tí mo fẹ́ tọ́jú náà tí mo fẹ́ sógun owó. ìbò olákọ̀bí. mo ti bímọ. o ti bímọ. àjọsìn bọ́bọ́. jálò àkọ́bí. àìrọ. jálò. ẹ dákun gbogbo àwọn tá a fẹ́ fowó tọ́jú náà lẹ́ni àmọ́ pánkọ̀ kan yìí èwo ló sì gánná. kí ni gbogbo ilé kí ni tẹ́ ń bá mi pò gánná. sígbà mo ní tẹ́ ń gan ní mú yà mí kí mú yà mí. ẹ jẹ́ pé ṣéṣe pé ẹlẹ́gẹ̀ẹ́ta tẹ́ fẹ́ sọ ẹ mú ẹnu bàyàwó mi àbí ibi títí fún yín lọ́rùn panu. ẹ wo ẹ dákun tó lọ lọ́rùn ìṣẹ́yún èwo ni kẹta. èmi máa ń lóògùn owó ṣe tó ń wo bí kúfì. ẹ̀wọ̀n tẹ̀ ń dákọ̀ sí lágbára pọ̀ jù. ìbọn ló ní kíyà. ẹ wo bí kéèyàn tó bímọ kẹtẹkẹtẹ sunrun ọmọ nulẹ ọmọ yìí sì fakafeke faka ikùn mọ tó fẹ́ bọ́ sí tòsí kọlọmọjòrò olùdarí burúkú tó amúkẹ tó lù pa èmi ò ṣẹ́yún o ẹ bá ń wá mi. mo kó bọ ni torí ẹlẹ́kàtà tó wà kò sọ́ọ̀pṣọ̀ kankan mọ́ tó bá gbómi lẹ́nu mọ́ lè nà ní tí ń nà láṣẹ tó wọlé. kí ni kẹta. ó lọ nu ọjà Bódìjà ibẹ̀ ló ti lọ rè é wẹ̀ ìwọ ọmọlúwàbí lọ́wọ́ ẹ o ò ní wọ kankan kí ni lẹ́gbẹ́ sẹ́jẹ́ bí alábẹ́ yóò mọ̀ fi báyìí táwọn yẹn mọ̀ wọ̀ bẹ́ẹ̀ torí báwọn bá ṣe ń pínlẹ̀ olórí jẹ́ ń fi ọ́sẹ̀ sí wọn bí èlé wùdí ọmọ bú yìí ó lówó ju kárùn náà ha ṣe gẹ̀rẹ̀gẹ̀ o. àbí Bódìjà Ìbàdàn ìkọ́lẹ̀ ń sọ ni. iná ni. bí tí máa fẹ́ wẹ̀ máa kí n lọ bí ìsọ̀sù. omi táwọn òde mọ́ pọ̀ sí o tàbí ìjìsọ aṣọ. ẹ ní sóríire. ẹ dá ṣé mo ní mo fẹ́ sógun owó sí ẹ̀sìn mo ní mo fẹ́ ṣe ni ogun owó mo ní mo fẹ́ ṣe ni mo fẹ́ ṣẹ̀sìn. àbúrò ilé ìdàrú èmi ò sóríire ó mọ̀ pé mi tó pè ní sọ̀rọ̀ pé àsìkò ilé awo la wà. ẹ wo bàbá ìfẹ́ orí burúkú tẹ̀ bá mi dẹ́wọ́ mọ̀ nìkan yìí ẹ wá wá àwọn àwùjọ àwọn ogun owó tẹ̀ ń sọ rẹ́rẹ́rẹ́ ní gbogbo èyí tí ń bẹ́nu rẹ̀ kò sí ètò dánú àwọn ogun owó tẹ̀ ń kalẹ̀ fún mi ẹ̀yin ní káwọn ọmọ ti yí kún ẹ dákun ń bọ̀ bàbá ṣé nígbà tí mo dọ́dọ̀ mo fẹ́ ṣàṣírí owó orí tèmi kò pé o ṣé owó òwò ẹ̀yìn nínú ẹ̀ kẹ́yìn tó ti lówó kọ̀ ẹ́ kí n bá yín rúpò yìí. orí rẹ̀ ni ò pé hàn tó ponú apàdà ọ̀pọ̀ fún ọ̀pọ̀jọ́ ọ̀pọ̀jọ́ ṣé èmi ò wá gbẹ́gbẹ́ kí n ṣògùn fún ọ̀rọ̀ mi àbí kí n pa ọmọ mi kẹ́kẹ́ n ṣògùn fún nígbà tẹ́mi máa tún bọ̀ tán inú ìjẹ́ mi ò ṣe fún ọ. ó kì ẹ̀yin máa túbọ̀ tán. àtúbọ̀ lọ ni mo mọ̀. Ọlọ́run tẹ̀ ṣeun tí ètè wí fún mi ní ìsìn báyìí tòyìn bá wá ṣe tán àwọn àjẹ́ náà máa lù mí lóru àbí. torí ògo ó tún wá pólísì tí ì gé fún ọ ni ó ní kọ̀dísà àwọn àjọ ni wọ́n ń gbé wa o. ó lè jẹ́ pé wọ́n dọ̀dọ̀ balẹ̀ lóru tó jẹ gba bí 100 gbogbo 150 lóru. ẹ̀yin àtàwọn ọmọ yín lẹ́nu nìyẹn ìṣe mọ́ òkèlè gbígbẹ tó ń ta láfíà. ẹ wo sọ́sọ́ ju wúrà àwọn fàdákà lọ àbí ó sì mọ tẹ́lẹ̀ kó tó wá bì. nígbà tí wọ́n dúró tẹ̀ kalẹ̀ mo á mọ̀ pé àwọn tí wọ́n ń ṣe mo ti máa ń gbọ́ pé àwọn yẹn sógun owó mo rò pé nǹkan tó yí sí ni ìmọ̀ pé rárá àdábà ilẹ̀ máa ń dánwò. ìbò ṣé ọgbọ́n Joshua tó kọ Ariwoọlá fíìmù Ariwoọlá àbí mo ti wọ àbí pé ilé ọlá níyọnu tójú olówó rí kò sẹ́ni bọ̀dì tọ́mọ̀ àwọn náà mọ̀ fúnra lára wọn. kò sí yọnu. òpònú pàtàkì. gàrí tí mo mú ọba mi láàmú. tó mú tàlàfíà bí. wọ́n tó wá gbé ìdí àdéhùn kí. eyín wọn kàn yín a ní àwa èjì kẹta tẹ́lẹ̀ ní àsìkò ibi òṣèlú nù. ẹnì kó àrùn lọ bá wà òpònú pàtàkì.